Say with all seriousness. Sọ pẹ̀lú gbogbo òkúnkúndùn. And with all reverence. Àti tọwọ̀tọwọ̀. My father and my God. Bàbá mi àti Ọlọ́run mi. Please this year. Ẹ jọ̀wọ́ ní ọdún yìí. Turn my sorrow to joy. Sọ ìbànújẹ́ mi di ayọ̀. In the mighty name of Jesus. Turn my sorrow to laughter. Sọ ìbànújẹ́ mi kẹ́ fi sódẹ̀rín.